Jo se kini Jo lu mi ehn okunrin na si ko lati lu nigba na ni o pe nitori ti iwo ko gbo ohun oluwa gbo kiyesi ti iwo ba ti kuro lodo mi kini won yo pa o yo si tin jade lo kini o kan ri praise the lord bayi ni oluwa wi o je oro ti o ni agbara seri ti o ba je pe eniyan lo wi ti eniyan ba se igboran o si ni atunse praise the lord sugbon to ba je pe oluwa lo wi ti eniyan wa se igboran o le opupo ta ba kiyesi gba ti e bere lati ka ibe yen gba te bere si ni nka bibele ni okunrin kan si wi nipa kini nipa oro oluwa praise the lord iyan ti mo si pe ohun ti o nso yen ni ohun ti oluwa fe se ri ngba mi ohun ti oluwa ba ni kiyan se oluwa le san kankan ngba mi to je pe eyan funra e le ma o le ma ni tumo si eniyan sugbon tori ko je pe oluwa lo so kini ka se ka tele egbon ti arakunrin yen so ni lu mi praise the lord a ri pe o je oro to le a lo le se nbi ki ki ranse olorun ko wa ba ko wa ba yin ko ni oya e formulate ki le ma se e du pe si sugbon the same thing ni ohun ti arakunrin yen so sugbon se ri arakunrin to ko lati lu yen ko ri oro oluwa praise the lord oro eni yen lo se kini lori se ri bibeli wa so nkan kan to ba mi lerun be bibeli ni bi arakunrin yen se rin lo o ni kini un si se kini kini un yen koko se nkan kan ko to ri kini un yen se kini kini un si ri tori pe ko ri oro oluwa kini un se kini kini un ri ka ni o ri oro oluwa ni kini un yen ma wa nbe o sugbon ko ni se kini ko ni ri agbọdọ ko eko nla kan nbe yen ko ri oro oluwa kini un ri to ba ri oro oluwa kini wo ni ri se ri ti a ba tin pa ofin olorun mo a ma gbegbe aye laisi kini laisi ewu ko n se pe ko si ewu ninu ojo kankan sugbon tori igboran wa yen igboran wa yen ni oni je ki ewu o se kini oni oni je ki ewu oluwa e te si waju e je a tun wo to sele mo yen nigba na o ti e kiyesi o lengba to so fun e lo ni lu mi yen ni ah ireso olorun emi o le se o ni oke o ti fun yen ni idajo ngba ti yen lo tan o ti wa ri okunrin miran ehe o wi pe jo o ti wa ti wa be ile ni jo ehe eh lu mi ki lo okunrin na se ki lo de to fi gboran o ri kini o ri oro olorun ko ri arakunrin yen sugbon o ri oro olorun a ma mo idi to se so pe lumi n sin o yes okunrin to wa ri lote iyen ilu daada ehe o lu daada ehe o pa lara woli na si lo o duro di oba oba haabo ni ehe o para re da o para re da ni fifi eru ba oju o fi eru ba oju bi o ba si ti ri koja lo bi ehe o ke si oba bi oba ti n koja lo because ibi ti oba ma gba koja nu lo duro si e mo ke wo ti lu bayi eje ti wa loju ehe o ti wa fi eru boju o wa duro si bi to ba ma gba koja oba haabo ni bo se n lo ehe o wa ke si oba o si wi pe iranse re jade ehe ìránṣẹ́ rẹ̀ jáde wọ àárín ogun lọ ẹ̀hẹ́ kíyèsí ọkùnrin yìí ṣapá kán ó sì mú ọkùnrin kan fún mi wá ó sì wí pé pa ọkùnrin yìí mọ́ bí a bá fẹ́ kú nígbà náà ni ẹ̀mí rẹ̀ yóò lọ fún ẹ̀mí rẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ìwọ sọ tálẹ́ǹtì gbàdákà bí ìránṣẹ́ rẹ̀ sì ti ní ṣe níyìn àti lọ́rùn-ún àfẹ́kù ọba ìṣẹ́lẹ̀ sì wí fún pé bẹ́ẹ̀ ni ìdájọ́
iwo funra re ti da o si yara o si mu eru kuro ni oju re oba isali si di daju pe okan ninu awon woli ni o nse ben o si wu fun pe aha bayi ni oluwa wi bayi ni kini bayi ni oluwa wi oluwa ti soro aha nitori ti iwo jo owo re lowo lo okunrin ti emi ti yan si pa ni patapata se ro nti oba ya bo se awon ota olorun to je ko pa o se on ti solu se ele ja fele ile nti e ko ma lo eh emi re yo lo fun emi re yo lo fun emi re ati eniyan re fun eniyan re aha oba isali si lo si ile re eh o si damu praise the lord now ti ba a ma wo pe ki wa lo fa lilu bayi ninu gbogbo kini idi ni pe ise ti woli yen fe lo je yen o bodo wa ninu ipo yen lati le jeru ise be praise the lord so ntori pe ahabo pa awon ti o ye ko pa mo pa won mo oro olohun se kini olohun jade so seri bayi ni oluwa wi o le je gbolohun idajo o le je kini ben olorun ma nlo gbolohun yen lati se idajo Olorun si ma nlo gbolohun yen lati dawun adua because be to ba di ola a ma wo nkan kan to sele ninu we 2 Kings chapter 7 bayi ni oluwa wi na lo jade si won sugbon ni oye ola onje ti po ni onje ti po bayi ni oluwa wi ni bayi ni oluwa wi kan na lo jade si oba yin bi bayi to je kini o je fun idajo so bayi ni oluwa wi o le duro fun idajo o si le duro fun idahun adua eja so fun olorun re akoko wa oluwa je ki oro re o jade si mi je ki oro re o se kini je ki oro re o jade si mi fun idahun adua loruko jesus adua je ki oro re o jade si mi fun idahun adua je ki oro re o jade si mi fun idahun adua bayi ni oluwa wi gbolohun to lagbara olorun jade je ki oro re o jade si mi fun idahun adua jesu oluwa wa hallelujah ni gbogbo igba ti oluwa ba ti soro ase ma se kini bayi ni oluwa wi ase ti tele oluwa agbadua elekan oluwa je ki oro re o jade si mi fun kini o fun idahun adua mo ko lati gbo oro re fun idalebi mo ko lati se kini eyan le gbo bayi ni oluwa wi ko de wa fun idalebi fun idajo oluwa je ki oro re o jade si mi loni fun idahun adua eje agba ladun baba oro re jo jade si mi fun idahun adua jo jade si eje agba dada Jesu Oluwa wa ti a so fun Olorun Oluwa ni gbogbo igba ti oro re ba ti jade ro mi lowo lati le ri o ro mi lowo lati se kini ti e ba ti ri Olorun e se bi arakunrin alakoko yin ah iranse mi o le lu yin o da be bo ti si nlo wa ri kini o lona idi topolopo se nse agboran si oro Olorun ni pe nigba ti oro yen jade wo ri Olorun wo ri eni to so sugbon wo ri Olorun tori pe wo ri Olorun wo se kini wo se Oluwa ni gbogbo igba ti oro re ba ti jade si mi fun idahun adura mi Oluwa ro mi lowo lati le ri o adua baba ro mi lowo je ki n ri o ki n le gboro ni gbogbo igba ti oro re ba ti jade si mi fun idahun adua ro mi lowo lati le ri o Jesu ro mi lowo Jesu, ro mi lowo, Jesu.
Rabino. Jesu Oluwa wa. Ngba ti na ma ni to di odo woli. Woli o ti e jade si. Ala so farakun. E o me di na mo re di na ma ni Jesu. Ta ba ti mu oba ilu to ti nbo ta ti mu oba yen. Eni keji to tun fe ni olajun na ma ni. O so oro pe ton ba de odo woli at least woli a jade so woli gan ni ah. Baba e joko e je ta sare pa malu kan fun yin kini kan esin mi ese e ma worry woli o ti e jade si wo lo ban wo lo ban ta ko so n gbe ko lo wo e lodo e so pe ko wo e le meji baba woli so pe ke lo wo e lodo ti o da yan odo to mi e de ti yan I don't want to tell me that to you. Let me look. Well, let me do. Ah, really, really, again. Could you judge this in me? Why? So I don't call the people judge this all. That's okay, you need to put your see on me to tear to Danny. Oh, me, Burukui. Two, oh, my, I'm going to say, over a Nico Kurumot Arabi. Ko tun je kan o kin lo wo nbe le mi de ah o be pa mi ni ngba ti yan lohun jade te to tun ni o lo ma wo enu odo ti o da le meje akoko na la akoko ko ri olorun abi tori ki o ri olorun o be si nson ti o ye ko so ah ti o le jade si mi je ko so do bi mi sugbon olorun lo tani o o lu omo kekere lati mu ko ri ohun ninu oro yen e ba de wo nbe Wembe, at least the battle, Wembe, think of home, Bachelet, as you was all. Okay, okay, Kusuala. Mubeso, Simon, you bought it, yes, you don't know. But today, took Kira, a boat doing your lamb, and Jacob Shelley. To your long battle, fair on your low. Being bat here, reading war, I want low, and when your lat shaking, lat him move a re. I just upon all the war. Ni gbogbo igba ti oro re ba ti jade si mi fun idahun adua mi ro mi lowo lati ri o adua e gba dada gbogbo igba ti oro re ba ti jade si mi bayi ni Oluwa wi ti oro re ba ti jade si mi fun idahun adua ro mi lowo lati ri o kin le gboran ro mi lowo lati ri o kin le gboran ro mi lowo lati ri o jesus kin le gboran ro mi lowo lati ri o kin le gboran jesus oluwa wa jesus oluwa wa nigbati jesus de ilu e o ti se ami ati se yanu nibi to tin bo I can't hear a lot of lumina. Can't want to do my shame there. I don't know when your son be no only when your son's about the lumin. So, when I just did, Lue. Good old seller. I want your shaking. Oh, Bagbo, to report one more bunch of bees. Oh, John Carpenter in the lake. Love as him be. Charlie says, I love a corner, be who say. They say, I love near this two land. You kill on one be by. Ibe le ni Jesu o le sise ami ati eyanu pupo nibe tori pe won gbagbo ki lo fa ti won fi gbagbo wo ri olorun mo gba ti Jesu fi n ba won soro wo ri olorun ninu gbolowo yen eyin eyan olorun e kiyesi ti iranse olorun ba n soro te ba ti ri olorun ninu ohun to n so e le gboran si eniyan lenu ti o se olorun ba de tin gbadua to ba tin sure te ba ti ri olorun ninu ohun to nso ohun to nso yen o le sise koni fi se bi gbolohun to nlo bo se lagbara to tori pe e ri olorun ninu oro yen e ni le mu e ni le je ire ohun ti eniyan so e je agba lekan si tori akoko wa oluwa ni gbogbo igba ti oro re ba ti jade si mi ni gbogbo igba ti kini o ni gbogbo igba ti oro re ba ti jade si mi ro mi lowo lati ri o kin le gbe igbese ti o to adua.
Baba, ran mi lowo lati ri o. Ni gbogbo igba ti oro re ba ti jade si mi. Ran mi lowo. Yes, ran mi lowo. Yes, ran mi lowo. Yes, ran mi lowo. Yes, ran mi lowo. Yes. Baba, ran mi lowo. Yes, ran mi lowo. Yes. Ran mi lowo. Yes, ran mi lowo. Yes, Oluwa wa. Se ri ohun teyan ba ti ri lo ma ndi eri fun yan. Ohun teyan ba ti ri ohun lo ma so iru eri teyan ma ni. Ohun te ba ri ni. Mo ko wa n wo kini ejo kini omo obirin to ni isun eje yin kini lori to bi so pe to n ba ti e le fowo kan kini. Se o kile ro ko ri kilo le ma ri. Because ko so pe ko ti e soro o. Abi? Ko ni ko soro o. Ko ni ko ohun tin ba ti e ko so pe tin ba ti e le fowo kan. O ni nkan kan eh mi o ti yin ati fowo kan ara e tin ba ti ati e le di ti aso e mo ti tan ohun to ri niyan ohun to ri yen de di o de kini o di eri fun Oluwa je kin le ri o bi o ti ye je kin le je kini ki eri mi ko le daju adua baba je le ri o mo ti ye je le ri o bi o ti ye ki ri o ki e ri mi ko le daju je le ri o ara fun yen ni ah e be ma tele mi lole a je ma lo le yi ah ya ti wa le eyin e ma wa ki le fe wa se lodo lo to commander ni mi ma ni ka won kan lo wa de lo ma ni ko wa sugbon eyin ba eyin oni de ati wa e ko soro kan bi o ti tan ara ara be na de ya wo e sa ko soro kan Jesu ni ah iru gbagbo e ma so won o ri nkan kan ni Oluwa je le ri o bi o ti ye je le ri o bo ti to je le ri o bi o ti ye ki n ri o ki e ri mi o le daju je le ri o Jesu bi o ti ye ki n ri o ki e ri mi ko le daju je le ri o bo ti ye ki n ri o ki e ri mi ko le daju Jesu je le ri o bo ti ye ki n ri o ki e ri mi ko le daju Jesu Oluwa wa baba loruko Jesu baba ni oruko Jesu agbe oga fun ojo akoko yi gba pe wa Jesu gba yin wa gaga bi akole ti a o ma yewo fun so bi bayi ni Oluwa wi lati oni lo je ki oro re ko bere ti ni jade si wa fun idahun adua je ki oro re o jade si wa loruko Jesu je ki oro re o jade si wa ah bi o ti n jade je ka le ri o ninu e Jesu je ka le ri o nibe Jesu je ka le ri o nibe Jesu je ka le ri o nibe o ti ri be o ko yi pada loruko Jesu o ti ri be ko yi pada Oluwa tun oju wa se ka le ri o ninu oro re Oluwa tun oju wa se ka le ri o ti ri be a o ni gbadura lasan Olorun ko tun agbara wa se o ti ri be ko yi pada ijo Olorun ko ma tesiwaju Jesu Oluwa wa